κάπου και οι αμέσως φέρνουν εκλογή. Άρα ο κοτσίδος του λάθου πάει για πίεση. Όταν παράσω ήλου, ήδη τον τελέτηρε. Δεν είπε έτσι εγώ ρε, λάτσουρε, σύμφω εδώ ήλου, όχι μόσχος. Είναι ένα ρε, έτσι φάτω καθίσω τα πάντα με ασφάλεια λέει. Ο θέτσι προφημέτα, ο πλωμίγει, λέει τι αρρούμε το τελεσί, ο σταφάσιμε, ο τυρελελε, λάθει εδώ. Σαν το ασυγκολή, μπαμπά καλό, ο νό, ότι τα λαμένε και αγώ, αλλά είναι ο νέο και αγώ, ο παλιό. Μπαμπά καλά καλή, εσύ ακόμη, εσύ, εσύ. Η παντά μου είπε, όχι, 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 Ο Πιάτο είναι ο Πιάτο. Και η πέση είναι όλα καλά, αφιά. Ο Παπαδόγιο έχει ο Παθαμίτσι, καλά σε μη φύση. Για να χωρούμε το κοπέ, είπε η Μέχελε, ο Παπαδόγιο ασθενή, ασθενή, ο Παπαδόγιο ασθενή. Ναι, αυτό αμάγε πολύ, είναι ασθενή πέφε. Όχι σε ένα συνήθω, αλλά το έχουμε τούτε, Nínú àti ìkáyégbádùn aládé ti ìlú ayé àgbáyé. Ṣé ìgbàgbọ́ ìlú bá ti kúrò? Káwọn ìlú bá yí. Babaláwa Sálẹ́wò, ó pé ilé ti ṣètò. Èyí bá ti ṣaláwò lọ́wọ́, ó dùn ní ọ̀dọ́. Gómìnà ti ń fẹ́, wọ́n ti fún àwọn olóyún láàfin, aláàfin òdúgbòbí. Ọlọ́ ó ti fún wọn ní omi yìí tí ó kù nínú omi ìyàpé kò pẹ́ pèjì ìròyìn padà sí abẹ́ òkè abẹ́ àwọn ẹlẹ́ni aláàfin òkè bẹ́ẹ̀ni wọ́n ti fi mú ṣẹlẹ̀. Ìdùnnú ṣubú láyọ̀ ìfẹ́ sì padà sáàrin àwọn baba méjì òdìgbé ìjà wa ti wà láyé. Wọ́n bá ìṣẹ̀lẹ̀ wọn lọ. Lọ́wọ́ ìgbàgbọ́, àwáyé àti ìdí àwáyé o, wọ́n bá ìṣẹ̀lẹ̀ wọn lọ. Lọ́wọ́ ìgbàgbọ́, gẹ́gẹ́ bí àtìkọ́, àmọ́ gẹ́gẹ́ bá ti ń gbé ojú ń bọ̀ lásìkò yìí, táwọn bàbá wa ti ń lọ pé kò dára lọ. Torí nǹkan méjì sí mẹ́ta kí wọ́n lè pa ilẹ̀ tó pọ̀, báwọn ti ń gbé ojú ìṣàkọọ́lẹ̀ wá, wọ́n lè pọ̀ kí agbára wọn lè pọ̀ sí. Nítorí ọ̀pọ̀ ní ẹrú tó pè ní ìgbà náà kí wọ́n rẹ ní ẹrú kó ti wọ́n tà sí ọ̀pọ̀ ẹrú. Àwọn ẹ̀rọ kan bẹ gẹ́gẹ́ pé wọ́n ti pẹ ìlú wọn tó ní ẹ̀kẹta sí ẹ̀mẹ ó sì jẹ́ pé ogun òun ló tú ìlú yìí. Ìgbésọ̀ ń pé láti wá ìsinmi. Ní etí ọ̀lọ́ làwọn náà ti wá, ṣùgbọ́n àwọn obìnrin ni wọ́n lọ́yọ̀. Ẹgbẹ́ ló ń tú gbogbo ẹni tí wọ́n ti tẹ̀lé ìlú wọn sí ìyá àwọn ẹ̀rọ wà síbi tá a sọ yìí. Kó tó wá bí wípé aṣáájú wọn, akíntẹ́yẹ, tọ́wọ́ ń bọ̀ lásìkò tá a sọ yìí. Òkú tí wọ́n dé ẹgbẹ́ lọ́wọ́ ìwọ́ ni wọ́n, bàbá lọ lọ́gbọ̀, ìyá lọ lọ́gbọ̀. Akíntẹ́yẹ yìí, ọwọ́ àwọn ọ̀tá, ó tẹ́ wọ́n ká alábìgbé sápamọ́ sí lẹ́sẹ̀ òkè agbé wọ́n sì jí ń bọ̀. Lọ́wọ́ ìgbà wípé o ti mẹ́rin rìn, o ti kú. Àwọn ènìyàn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá. Ṣẹlẹ̀ wípé gbogbo bá fẹ́ rápá. Tí àwọn rẹ̀ ibi bá fẹ́ sọ̀kẹ́rì fún gbogbo kẹ́jì. Tí ó bá ti mú aṣáájú wọn balẹ̀, ògbó ti tán. Ó
Ti wọ́n jẹ́ bàbá aláwọ̀ fún aládé wọ́n gbé ètò tí wọ́n lè ṣe